Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà ayérayé nínú àwọn ọ̀run. A dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà. A dúpẹ́ fún ìwàláàyè wa. A dúpẹ́ tí ẹ fi àánú pa wá mọ́. Ògo ni fún orúkọ mímọ́ yín o. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa ní orúkọ Jésù. A dúpẹ́ tí ẹ jẹ́ ká rí ènìyàn ọjọ́bọ̀, ọjọ́ rere tó bọ̀ fún wa, ọjọ́ ayọ̀ tó bọ̀ fún wa, ọjọ́ ìtẹ̀síwájú tó bọ̀ fún wa, ọjọ́ ìgbéga tó bọ̀ fún wa. Ògo ni fún orúkọ yín. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́bọ̀, ọjọ́ kejìlélógún oṣù kẹfà. Èní ọjọ́bọ̀, ọjọ́ kejìlélógún oṣù kẹfà. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé nígbà tí Ọlọ́run bá dá sí, nígbà tí Ọlọ́run bá dá sí. A ó mú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí ìkejìléní ọgọ́ta ẹsẹ̀ ìkeje. Orin Dáfídì orí ìkejìléní ọgọ́ta ẹsẹ̀ ìkeje tí ó kà báyìí: nípa Ọlọ́run ni ìgbàlà mi àti ògo mi, àpáta agbára mi, ààbò mi sì ń bẹ nínú Ọlọ́run. Nípa Ọlọ́run ni ìgbàlà mi àti ògo mi, àpáta agbára mi àti ààbò mi sì ń bẹ nínú Ọlọ́run. Nígbà tí àwọn bíbélì kíkà wà nínú ìwé Ẹ́xódù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹsàn títí dé ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Ẹ́xódù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹsàn títí dé ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n tí ó kà báyìí pé: ṣùgbọ́n àwọn ará Íjíbítì lépa wọn, gbogbo ẹṣin àti kẹ̀kẹ́ Fáráò àti àwọn ẹlẹ́ṣin rẹ̀ àti àwọn ogun rẹ̀, ó sì lé wọn bá. Wọ́n dúró ní ẹ̀bá òkun ní ìhà Píhàhírótù níwájú Baal-ṣefoni. Nígbà tí Fáráò sì súnmọ́ tòsí, àwọn ọmọ Ísírẹ́lì gbójú sókè sí kíyèsí àwọn ará Íjíbítì ń bọ̀ lẹ́yìn wọn. Ẹ̀rù sì bà wọ́n gidigidi. Àwọn ọmọ Ísírẹ́lì sì ké pe Olúwa. Wọ́n sì wí fún Mósè pé, nítorí isà òkú kò sí ní Íjíbítì, kí ìwọ ṣe mú wa wá láti kú sí ijù? Èéṣe tí ìwọ fi ṣe wá bẹ́ẹ̀ láti mú wa jáde ní Íjíbítì wá? Ọ̀rọ̀ yìí kí a ti sọ fún wọn ní Íjíbítì pé, jọ̀wọ́ wá jẹ́ kí àwa kí ó máa sin àwọn ará Íjíbítì. Ó sàsán fún wa láti máa sin àwọn ará Íjíbítì ju kí àwa kú sí aginjù lọ. Mósè sì wí fún àwọn ènìyàn náà pé, ẹ má bẹ̀rù, ẹ dúró jẹ́ kí ẹ̀yin sì rí ìgbàlà Olúwa tí yóò fi hàn yín ní òní. Nítorí àwọn ará Íjíbítì tí ẹ̀yin rí lónìí, ẹ̀yin kì yóò tún rí wọn mọ́ láéláé. Nítorí tí Olúwa yóò jà fún yín kí ẹ̀yin kí ó pa ẹnu yín mọ́. Olúwa sì wí fún Mósè pé, èéṣe tí ìwọ fi ń ké pè mí? Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọn kí ó tẹ̀síwájú. Ṣùgbọ́n ìwọ gbé ọ̀pá rẹ sókè, kí ìwọ kí o sì na ọwọ́ rẹ sí ojú òkun, yóò sì ya méjì. Àwọn ọmọ Ísírẹ́lì yóò sì la àárín òkun náà kọjá ní ìyàngbẹ ilẹ̀. Àti èmi kíyèsí, èmi ò mú àyà àwọn ará Íjíbítì le o, wọn ò sì tẹ̀lé wọn o. A ó sì yìn mí lógo lórí Fáráò àti lórí gbogbo ogun rẹ̀ àti lórí àwọn kẹ̀kẹ́ rẹ̀ àti lórí àwọn ẹlẹ́ṣin rẹ̀. Àwọn ará Íjíbítì yóò sì mọ̀ pé èmi ni Olúwa nígbà tí mo bá gba ògo lórí Fáráò, lórí àwọn kẹ̀kẹ́ rẹ̀ àti lórí àwọn ẹlẹ́ṣin rẹ̀. Áńgẹ́lì Ọlọ́run náà sì tí ó síwájú ogun Ísírẹ́lì, ó sì ṣí lọ sẹ́yìn wọn. Àwọn àwọsánmọ̀ sì ṣí kúrò níwájú wọn, ó dúró lẹ́yìn wọn. Ó sì wá sí agbede méjì ogun àwọn ará Íjíbítì àti ogun Ísírẹ́lì. Ó sì ṣe àwọsánmọ̀ àti òkùnkùn fún àwọn ti ọ̀hún, ṣùgbọ́n ó ṣe ìmọ́lẹ̀ lórí ní òru fún àwọn ti ìhín. Bẹ́ẹ̀ ni èkíní kò súnmọ́ èkejì ní gbogbo òru náà. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun. Olúwa sì fi afẹ́fẹ́ líle ìlà oòrùn mú òkun bì sẹ́yìn ní gbogbo òru náà. Ó sì mú òkun gbẹ, omi náà sì pínyà. Àwọn ọmọ Ísírẹ́lì sì lọ sínú àárín òkun ní ilẹ̀ gbígbẹ. Omi sì ṣe odi sí wọn ní ọwọ́ ọ̀tún àti ní ọwọ́ òsì. Àwọn ará Íjíbítì sì lépa wọn, wọ́n wọ́ tọ̀ wọ́n lọ láàárín òkun, àti gbogbo ẹṣin Fáráò àti kẹ̀kẹ́ rẹ̀ àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. Ó sì ṣe nígbà tí ìsọ̀ òwúrọ̀, Olúwa bojú wo ogun àwọn ará Íjíbítì láàárín ọ̀wọ́ iná àti ti àwọsánmọ̀. Ó sì pa ogun àwọn ará Íjíbítì
láyà, ó sì yẹ kẹ̀kẹ́ wọn, wọ́n sì wọ́ tuuru. Àwọn Íjíbítì sì wí pé, ẹ jẹ́ kí a sá kúrò níwájú Ísírẹ́lì o, nítorí Olúwa ń bá àwọn ará Íjíbítì jà fún wa o. Olúwa sì wí fún Mósè pé, na ọwọ́ rẹ sí ojú òkun kí omi kí ó tún padà wá sórí àwọn ará Íjíbítì, sórí kẹ̀kẹ́ wọn àti sórí ẹlẹ́ṣin wọn. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, òkun yìí sì padà sí ipò rẹ̀ nígbà tí ilẹ̀ mọ́. Àwọn ará Íjíbítì wọ́n sì sálù. Olúwa sì bi àwọn ará Íjíbítì ṣubú láàrin òkun. Omi sì padé, ó sì bo kẹ̀kẹ́ àti ẹlẹ́ṣin àti gbogbo ogun Fáráò tí ó wọ inú òkun tọ̀ wọ́n lẹ́yìn. Ọ̀kan ṣoṣo nínú wọn kò sì là, ọ̀kan ṣoṣo kò sì ṣẹ́kù nínú wọn. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Ní wàyí ẹ gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa lénìí. Nígbà tí Ọlọ́run bá dá sí ọ̀rọ̀ ènìyàn, a máa pè é ní ìbápàdé látòkè. Ìbápàdé látòkè jẹ́ ìkọlù láàrin Ọlọ́run pẹ̀lú gbogbo agbára ńlá rẹ̀ àti ènìyàn pẹ̀lú aláìní ìrànlọ́wọ́ rẹ̀. Nínú ìwé Lúùkù orí ìkeje ẹsẹ̀ ìkọkànlá dé ìkáǹdógún, opó kan ó wà lọ́nà láti lọ gbé ọmọkùnrin kan ṣoṣo tó nífẹ̀ẹ́ tó nísin, ló sì pàdé Jésù níwájú ẹni tí ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ gbé wà. Ìwé orin Dáfídì orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkọkànlá. Àbájáde èyí jẹ́ ìkọlù tó mú kí ayọ̀ kó gbé ìbànújẹ́ mì. Ìbànújẹ́ opó yìí dópin, ó sì padà sílé pẹ̀lú ayọ̀. Ọlọ́run alágbára yóò ní ìkọlù pẹ̀lú rẹ lónìí, ó sì ní ìrírí àyípadà gíga lórúkọ Jésù. Àmín. Ọ̀kan nínú àwọn ètò wa lọ́pọ̀ ọdún sẹ́yìn, Ọlọ́run fún mi ní ìṣípayá kan fún ẹnìkan nínú ètò náà. Mo sì kéde, Olúwa sọ fún ẹnìkan tí ń bẹ níbí yìí pé tó yẹ kó ti ṣe ìyàwó, ṣùgbọ́n tí ìyá rẹ̀ kò jẹ́ kí ó ṣe ìgbéyàwó, tí màmá náà tí ò bá pẹ̀yìndà yóò kú láàrin ọ̀sẹ̀ kan. Arábìnrin kan tó ti tó láti lọ́kọ, ó gbàgbọ́ pé òun ni ọ̀rọ̀ náà wà fún. Ó lọ sílé, ó sì lọ sọ fún ìyá rẹ̀ ní ọjọ́ kejì. Ìyá náà pẹ̀lú ìbínú wá láti rí mi. Ó wí pé, ọmọ mi sọ fún mi wípé ẹ sọ pé màá kú láàrin ọ̀sẹ̀ kan. Mo sọ fún un pàtó ohun tí Olúwa sọ. Mo sì ṣàlàyé pé n kò dárúkọ ẹnikẹ́ni lẹ́yìn èyí o. Ó sọ fún ọmọ náà láti jáde kúrò nínú ọ́fíìsì, ó sì kọjú sí mi. Kì í ṣe pé n kò fẹ́ kó lọ́kọ o, ó kàn jẹ́ pé òun ló ń tọ́jú mi ni. Tó bá ti gbéyàwó, kò ní sí ẹnikẹ́ni tó máa tọ́jú mi mọ́. Mo dáhùn, ìyẹn kì í ṣe ìṣòro. Màá bá ọkọ sọ̀rọ̀, wọ́n á sì tẹ̀síwájú láti máa tọ́jú yín. Ìyá náà sì sọ pé tó bá rí bẹ́ẹ̀, ó lè ṣe ìgbéyàwó. Lẹ́yìn oṣù mẹ́fà, ọmọbìnrin náà ṣe ìgbéyàwó. Níbi kíkà wa tòní, a rí bí Ọlọ́run ṣe dá sí ọ̀rọ̀ àwọn ọmọ Ísírẹ́lì tó sì mú ìparun wá sórí àwọn ará Íjíbítì. Èyí sọ fún wa pé a gbọ́dọ̀ ṣọ́ra fún bí a ṣe ń ṣe sí àwọn ọmọ Ọlọ́run, nítorí Jésù lè pinnu láti dá sí ọ̀rọ̀ náà nígbàkúgbà tó bá pinnu láti dá sí ohun kan. Ó jẹ́rìí dájú pé ìhà rẹ̀ ni ó wà o. Rí dájú pé ìhà ẹ̀ ni ó wà o. Tí o bá jọ̀wọ́ fún lẹ́rọ̀, lẹ́yìn náà yóò kọlù gbogbo àwọn tó kórajọ lòdì sí ọ. Ṣùgbọ́n tí o kò bá wà ní ìhà rẹ̀, ìkọlù pẹ̀lú rẹ yóò mú àbáyọrí tí kò dára wá o, gẹ́gẹ́ bí ó ti ṣe rí fún àwọn ọmọ Íjíbítì. Kókó àdúrà: Bàbá jọ̀wọ́ dá sí ọ̀rọ̀ mi kí o sì kọlù ìpákípá tó dojúkọ mí ní orúkọ Jésù. Bàbá jọ̀wọ́ dá sí ọ̀rọ̀ mi kí o sì kọlù ìpákípá tó dojúkọ mí ní orúkọ Jésù. Àmín. Bọ́kọ̀ bá lọ sókun tó lọ sọ́sà o, á padà sórí elébùté. Ibi tí a fi àdàgbà ètò ọ̀run kíkà àti èyí sí nìyẹn. Olúwa bùkún láyà kó tẹnu sí ẹ̀yìn rẹ̀, ìyá àwọn ọmọ rere. Bá tí wọ́n máa pàdé lọ́la, ó dàbọ̀.